káàbọ̀ sórí ìkànnì wa ẹ̀fọ́ abọ́lẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀n inú fídíò tẹ́ ń wó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀fọ́ àkọ́ kẹfìdílé àbí kẹfìdílé nǹkan kẹ máa bá a ká lọ bọ́yìn tún pé pẹ̀rẹ̀ àṣírí nínú fídíò tẹ́ ń wó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ wò ó tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ̀ ń darapọ̀ mọ́ kọ́ ni ẹ bá wa subscribe kẹ like kẹ comment kẹ share ẹ lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà lórí ìkó tó bá fi lè tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti ẹ wò ó láì fòpá pọ̀lọpọ̀lọ péjọ fídíò náà rèé ẹ̀ka sojú abẹ́ ń kó. ṣùgbọ́n Muhammadu Buhari gangan ni orchestrator oníníṣẹ́tọ̀ òun gangan ló sọ fáwọn èèyàn yìí pé ó nílò àwọn tí ó bóun gbàjọba Nàìjíríà pẹ̀lú jàǹdùkú tẹ́ ẹ bá rántí ńgbà kájagun fẹ̀yìntì Muhammadu Buhari tó kọ́kọ́ lose election gbàm òkú tó sùn ọmọ níwọ̀nba ọdún náà ni wọ́n pa àwọn kọ́pà ọmọ gbọ̀ngàn wà náà kọ́pà tán pa tán gbókùn wọn wálé ńgbà náà ṣé ẹ ti rántí wọ́n dáná sun mọ́tò wọ́n bá rí mọ́tò ọlọ́pàá wọ́n dáná sun wọ́n bá rí police station wọ́n dáná sun anything tó bá rọ̀ mọ́ security forces ni wọ́n ń kọjú ìbọn sí tán bá jàǹgbà náà so lẹ́yìn ìgbà náà ló wá wò pé outside machinery yóò ṣiṣẹ́ dáadáa ju àwọn tí ń bẹ lé lọ ẹjá gbọ́ bandi were created by General Muhammadu Buhari retired to oust Jonathan. It all started in April 2014. ẹ̀ẹ́dẹ̀ wá rí i pé ó jọra eégún àtiró wọlé èèyàn àtiró jáde yàrá ìgbé kọ̀ sàtà àdánù mbẹ̀ ṣùgbọ́n kápẹ́ ní allegedly torí orúkọ àwọn tó wà mbẹ̀. Now it all started in April 2014 when Muhammadu Buhari assembled his ardent supporters, promoters and strategists to determine how to remove President Goodluck Jonathan. Prominent amongst them were El-Rufai, Gen Dambazo retired pẹ̀lú àwọn kan. ẹ ṣáà ti gbọ́ pé Buhari ò ní interest nínú òṣèlú àwọn Bala Muhammed ni wọ́n lọ pé ni wọ́n lọ persuade ẹ̀ ni wọ́n lọ bẹ́ẹ̀ ìwọ nìkan la lè lò ìwọ ló tó ṣe iṣẹ́ torí pé njẹ́ ogun bá lè làánìrà alágídí ọmọ everybody ló dá alágídí ọmọ mà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nísìnyí ẹ mọ páàtì tẹ́ ti mọ̀ pé Awíkókó ni wọ́n á sọ̀rọ̀ jàǹgbọ̀ngbẹ́ nìkan kò ní tìjú ẹnìkan àbí kò bẹ̀rù ẹnìkan wọ́n ní Awíkókó ni ẹ sọ fún Awíkókó ni ẹ sọ fún. So now a decision was reached to consult Miyetti Allah Cattle Breeders Association for assistance to boot Jonathan Goodluck out of office. Èmi àtẹ̀yìn mọ̀ dáadáa pé ariwo Miyetti Allah ló gbalẹ̀ gbàlúgbalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ló máa riwo wọn rọlẹ̀ nígbà tí wọ́n arrest olórí wọn tí wọ́n sọ sẹ́wọ̀n. ṣé gbàgbé wọn Miyetti Allah béèrè $1 billion lọ́wọ́ Buhari ńgbà náà he settled them with 500 million naira. ṣé gbàgbé ẹ fi mọ̀ wípé ó ṣe wẹ́kú àti ló tẹsẹ̀ bọ́kọ̀ nǹkan sọ ó ṣe wẹ́kú bíi mẹ́ẹ̀lì ọdún òmu mẹ́ẹ̀lì kẹfà parí sí lóye kẹfà. So wọ́n gbé alága Miyetti Allah was engaged to bring in foreign machineries torí pé àwọn tí wọ́n ń daran ni wọ́n lè daran láti ìlú kan yọ sí ìlú kan àwọn náà ń daran láti Nàìjíríà lọ sí Niger daran láti Niger wọ Nàìjíríà daran láti Nàìjíríà wọ Chad daran láti Chad wọ Nàìjíríà. bóun ìrìn àjò sọ́hún Ògbómọ̀ṣọ́ nínú tàǹtà kàńjò ní ṣe bí ọdẹ ni ṣe bóun àtàwọn ọdẹ ẹgbẹ́ tí wọ́n jọ pàdé ara wọn ni wọ́n jọ mọ́ra wọn náà jọ wá kíra wọn kó tó di pé ó dúró sọ́dọ̀ Oníkòyí ńgbà náà. gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ìrìn àjò yìí náà ó lè ní mẹ́sì ó lè tọ̀ lórí àpáta. àwọn ti Nàìjíríà ni ó fi wẹ́lọ̀ lọ́dọ̀ àwọn ti Chad àwọn ti Chad ló bá wọn sọ pé àwọn ará Mali wá sọ́dọ̀ wa àbá ń pè wọ́n àbá ń bá wọn sọ̀rọ̀ wọ́n negotiate pẹ̀lú wọn wọ́n sọ iye tí wọ́n mọ̀ gbà lóṣooṣù fún wọn. àwọn ò dẹ̀ ríru owó bẹ́ẹ̀ rí lọ́n sọ fún ìyàwó àtọmọ pé àwọn ń lọ jagun àwọn ọmọ fowó ránṣẹ́ sí ẹ̀yin ẹ sáà máa jẹ kẹ́ ẹ máa mú kẹ́ ẹ máa yìnbọn àdí ìgbà tábà fi dé àdé tẹrùtẹrù ni abùkẹ́rù wọ̀ ní tẹrùtẹrù àdé towótowó ńlá wọ́n ti calculate. Jonathan tán wá torí ẹ̀ pàdé ẹ̀ tán fẹ́ fo torí ẹ̀ fagbọ́n òun ò dúró kò jẹ́ kán ka rìsọ́ọ̀tì tán
tó congratulate Buhari ó ti mọ tí ń bẹ́ńlẹ̀. Bàbá ní aṣagídí nìsín ìṣẹ́jú mélòó gbogbo agbára ń bẹ lọ́wọ́ president ń bẹ lórí àlééfà ó lè sọ pé àwọn kanṣu bò INEC ó jáde nìsín pé mọ̀gòmọ́gbò wà lórí election yẹn mọ̀gòmọ́gbò wà lórí àwọn tó dìbò so a kanṣu ẹ̀ á kéde àsìkò àtúndì ìdìbò kò sẹ́ni tí ó sì ń kankan ó pa àwọn sọ́jà ta nìsín ẹ̀ ń bá dó péńké wọn ni ẹ̀ gbé. So consequently, the national chairman of Miyetti Allah was engaged to bring in foreign machineries. Within a month, 2,000 Fulani fighters were brought in from Mali, Senegal, Niger Republic, Chad, Libya, to name but a few. Bọ́n ṣe sàwọn jọ káàkiri nu. Further 4,000 fighters were stationed in Niger and Chad on standby. Wọ́n kó 3,000 wọlé. Wọ́n rẹ̀ kí àwọn 4,000 sí ẹ̀yìn odi ẹ̀yẹ dúró ẹ máa wo bí nǹkan ṣe ń lọ o so tágbára àwọn ilé ọ̀bá ká ẹ̀yẹ wọlé nígbà báyìí wọ́n ti múra lẹ̀ ti dira lẹ̀ bá a ṣe ń yọ́ sólà yọ́ gbọ́ gbogbo ẹ̀ ní Jonathan gbọ́ àtàwọn tí ń bẹ ń jọba àwa gan ti mọ̀ pé wàhálà ó ṣẹlẹ̀ òkú ó sùn sọ wá yẹ kó kò ó sùn torí pé yìí ó dìbò ìbí ọdún mẹ́jọ náà ló ti ṣe tó ti lọ yìí káná fàjọ̀gbọ́n gbà yẹn ká ní Goodluck gbéjọba lẹ̀ wọ́ọ́rọ́wọ́ bí wọ́n ṣe máa jà nìyẹn tí wọ́n fi ba gbogbo ẹ̀ jẹ́ so 4,000 bẹ lẹ́yìn odi ní Chad wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀ síbẹ̀ wọ́n pẹ̀ pé wọ́n kàn ń jẹun lásán Buhari gangan ò lówó lọ́wọ́ tó pọ̀ o àwọn ilé ní kúwọ̀ ẹran Àjàyí àwọn àyàn wọn pin ẹran Olúgbòde wọ̀nyí lọ dáwùjọ wọ́n sá mọ̀ pé tí Buhari bá ti wọlé àwọn gbowó àwọn padà so 4,000 fighters were stationed in Niger and Chad on standby on arrival. They were assembled in Kaduna under the sponsorship of El-Rufai, allegedly under the sponsorship of El-Rufai, and were addressed by various northern leaders, including the Sultan of Soko, General Muhammadu Atokore, etc. Nígbà tí wọ́n dé Kaduna ṣàgbàgbé pé mission wọn initially nígbà tó rí pé OPC wọn làwọn fẹ́ lé emir kúrò nílọrin wọ́n fẹ́ fọba Yorùbá jẹ ya ilẹ̀ Yorùbá nílọrin a fẹ́ gbà lọrin padà ìní mission tí wọ́n fi lọ mú Buhari wá wọ́n ti wá wò wípé àwọn ọmọ táwọn nílé òní lè ṣiṣẹ́ yẹn àwọn alágbára tí ń bẹ lẹ́yìn odi táwọn sanwó fún ni káwọn lọ gbé wá àwọn èsì ọ̀pọ̀ kú tó jẹ́ pé ìjà náà wá jà tí wọn àwọn ò ní fámìlì wọn ò dẹ̀ mọ yẹn kankan gbogbo àwọn tó jágbàgbà ńlẹ̀ lókè ọ̀yà lọ́hùn wọ́n àdírẹ́sì àwọn pípù yẹn because nígbà tí àwọn pípù yìí fẹ́ bẹ̀rẹ̀ sí ní jà èmi àtẹ̀yìn mọ̀ wípé El-Rufai ni wọ́n kọ́kọ́ kọjú ìjà sí Kaduna wọ́n ti kọ́kọ́ ń jiyàn gbé Kaduna wọ́n ti kọ́kọ́ ń pààyàn wọ́n á pààyàn lọ rẹpẹtẹ wọ́n á jiyàn gbé rẹpẹtẹ El-Rufai bẹ̀ wọ́n dáhùn létà náà wá sọ pé kán sẹ́tù àwọn pátápátá kán fáwọn $1 billion nígbà tó wó níyì El-Rufai tán bá pe Buhari nígbà náà Buhari ò pí kọ́ wọn mọ́ ebi wá bẹ̀rẹ̀ sí pa wọ́n ntọ́ sọ wọ́n di tẹ́rọ gangan nù tán fi wá ń tẹ́rọ wá káàkiri náà fi fọ́n sínú gbó ní tí wọ́n jẹ náà kọ́kọ́ wá ń gbà náà àwọn olórí burúkú ẹran ọmọ yìí ló kún wọn wá sí wa lọ́rùn ẹ máa gbọ́. Specifically, General Buhari in his address told the fighters that, and I quote, "The British handed Nigeria over to us, the Fulanis at independence. The land, Nigeria, belongs to us. We must reclaim what belongs to us." He added that at the event that Jonathan Goodluck won the election, the Fulani machinery must fight until they regain control of the country. He assured them that the Nigeria army was behind them. Ṣé wọ́n nígbàgbọ́? Former military head of state ni. Hausa Fulani dẹ̀ níyàn rẹpẹtẹ nínú sọ́jà lásìkò gbà náà. Wọ́n níyàn lásán ló nínú sọ́jà lásìkò gbà. Wọ́n láwọn top officials nínú sọ́jà ń gbà náà. Wọ́n wá ní retire military head of state rẹpẹtẹ ńlẹ̀. Àwọn nìkan náà wọ́n ní Yakubu Gowon
àwọn nìkan náà ni Ibrahim Badamasi Babangida, àwọn nìkan náà wọ́n ní Abubakar Abdulsalami, àwọn nìkan náà wọ́n tó ní Buhari, former head of state gbogbo wọn. So gbogbo àwọn tí mo kà á lẹ̀ ni wọ́n ní loyalist nínú iṣẹ́ sọ́jà, quote me anywhere, gbogbo wọn ní loyalist tí wọ́n lè pè pé bá ti fẹ́ ṣe nǹkan líle tí wọ́n dẹ̀ sí bọ́n ṣe fẹ́ sọ pé kán ṣe tàbí bọ́n ṣe fẹ́. Ká tó wá sọ pé àgbáríjọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn kí wọ́n wá sọ pé wọ́n wá loyalist tí nínú iṣẹ́ sọ́jà. Sáwọn tí wọ́n promote tó jẹ́ pé àwọn náà promote wọn ni àbáwọn tó jẹ́ pé àwọn ló pè wọ́n kán wá jẹun. Wọ́n gbọ́ràn sí wọn lẹ́nu fa. So ó ti sọ fún wọn wípé iléeṣẹ́ ológun ń bẹ lẹ́yìn wọn, reality dẹ̀ ni. Ṣé iléeṣẹ́ ológun sáwọn iléeṣẹ́ ológun gbọ́ràn sí Jonathan lẹ́nu gbà yẹn? Èmi àtẹ̀yìn lè testify, ẹ̀yin gẹ̀ testify sí tó bá jẹ́rọ̀ mọ́pa. Àjọ wà láyé àdèmọ́ ti ń lọ, ṣé wọ́n gbọ́ràn sí Jonathan lẹ́nu? Ṣèbí wọ́n kàn ń gbowó Jonathan, wọ́n kàn ń ṣe tiwọn ni. Ṣèbí lára ẹ̀ ní pé kàn ra nǹkan ìjà ogun $2.6 billion àbí 2 point kíni tó rà ń gbé $2.9 billion àbí nǹkan tí wọ́n pín láàrin ara wọn. Kí n good luck ṣe fún wọn. Èyí tó bá jẹ́ Bọ́lá Tinubu ni kò ní arrest gbogbo wọn ní wá jẹ́jọ́. So the mercenaries received initial training from the commandant of the Nigeria Defence Academy (NDA) and were sent to 6 camps in Ekiti State, Benue State, Katsina State, Kaduna State, Zamfara State and Borno State. Reality lọ́gbọ́n bí wọ́n ṣe pín wọn káàkiri ńgbà náà ni helicopter wọn fi ń gbóúnjẹ wọn wá, oúnjẹ tí wọ́n jẹ wọ́n tọ́jú wọn sí camp, àwọn sọ́jà ní train wọn kó wá sọ pé àwọn kan kọ́ lónìí Nàìjíríà. In the camps, brand new pickup trucks, generators, etc. were provided for them. Nigeria Air Force helicopters were used to provide them essential supplies like food, water, drinks, and even arms and ammunition. Evidently, Jonathan Goodluck lost the election in 2015 through a well-orchestrated election organized by INEC under a Fulani chairman. Tán bá ní president wo ló gbọ́n jù ń sọ pé Jonathan, tán bá sọ pé president wo ló gọ̀ jù ń pè Jonathan. Jonathan lè ti ń bẹ́ lé ìjọba tí wọ́n introduce èèyàn sí pé kó fi ṣe INEC chairman tó ń gángan ọ̀dẹ̀ tó ń tọ̀ mọ̀ tí ò rírí tó dé accept. Wọ́n ti parí iṣẹ́ ní jẹ̀gá bá jẹ̀gá ẹ̀, jẹ̀gá jẹ́ àga Jonathan dànù. Wọ́n ráàyè ṣe dáadáa. Okay, election organized by INEC under a Fulani chairman, Professor Jega. General Buhari, retired, was sworn in as the president. This saw the emergence of a Fulani president through a dodgy election, hence the planned violent war was averted. Gbogbo tí wọ́n ti múra lẹ̀ pé àwọn jà, àwọn sọgbódilé, àwọn sọgbẹ́dìgbòrò, àwọn fàjàngbọ̀n, ìjàngbọ̀n wá ṣe é fà mọ́. Because ẹni tí wọ́n rò pé yọ jà kọjá, ó gbé ilẹ̀ wọ́ọ́rọ́wọ́, ó accept defeat, ó congratulate winner. Ìdáwó lẹ tún fẹ́ jà, ńgbà tẹ́ ẹ gbáyàn lójú tó tún dọ̀bálẹ̀. Oṣó pa mí, mo gbọ́nu lá. Ó bojú ẹ̀yìn mo fi dọ̀bálẹ̀ gé. Ọwọ́ àtún yẹ gbá, sọ fẹ́ nà mí ni, o tó bẹ́ẹ̀, sọ pa mí ni. Ẹ lé o, ó lé ní, ẹmu, ó lé ní. Wọ́n dẹ̀ dì í mú pàpà kókó. Ńdó jídà, ẹ gbà lọ́wọ́ ẹ̀, ẹni òfin lẹ̀. Ọ̀yá, eré tètè, alẹ́lẹ́. Wọ́n dẹ̀ tó ń sá lọ, ẹ bá tó ń gbá tẹ̀lé lẹ́yìn, ṣé ẹ fẹ́ pa ni? Ẹ ti ní ó ju ìjọba lẹ̀, ó ti jù ú lẹ̀ fún ìjà kílẹ̀ tó bá jà, kò ṣeé jà mọ́. Wàhálà bá dé. Buhari Ekunleti òun dórí àga, kọ̀wé ẹ̀yìn wo mọ́. Bọ́ bá jẹ́ ntọ́ gbọ́n ni àwọn tó kó wá wí tó ẹ ti rẹnu lẹ rẹnu ọkọ o. Nta ọ̀rọ̀ ta rò pé yóò wọ́n bóró ó ti bọ̀ mérukọ́. Nta ti rò pé yóò le easily ni. So kò sí nǹkan kan méjì ju pé kẹ́ máa padà síbi tẹ́ ẹ ti wá lọ.
màá sọ fún àwọn èèyàn kan kí wọ́n fún kan pay yín off kan sanwó yín kẹ́ ẹ máa lọ. ṣùgbọ́n torí wípé àkọ́ àpò làákọ́wó ni wọ́n fi ṣe, wọn ò wúlò fún mission kan, ó yẹ kí wọ́n lè wúlò fún mission míì. àwọn ìjọba kan ti jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn machinery tí wọ́n fi ń gbẹ̀mí àwọn alátakò wọn, gbẹ̀mí àwọn tó bá bú wọn, gbẹ̀mí àwọn tí wọ́n bá fẹ́ gbẹ̀mí ẹ̀ tẹ́ẹ̀fì ní traces. ìjọba míì dẹ̀ dé ó dẹ̀ sustain wọn, kò tú wọn ká. that means wọ́n ó lè padà wúlò fóun náà. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó ra wọn èèyàn lábí yìí. Buhari ò rí wọn lò fún yẹn, bọ́ wọn fẹ́ jù wọ́n nù, wọ́n ní wọn jẹ́, wọ́n lé egun ni, ẹ jù ú lẹ̀, wọ́n lè ràn díẹ̀ wà ń bẹ̀. ó ń dẹ̀ ní kò mọ bí wọ́n ṣe fẹ́ tọ́jú wọn, kò mọ bá a ṣe tọ́jú èèyàn, kì í ṣe nature ẹ̀. wọ́n fa àwọn eléyìí lẹ́nu ibi. So, contrary to expectation, the machineries in the various camps were abandoned. wọ́n abandon wọn, wọ́n kàn sí wọn mọ́. ebi sì rèé, ọmọ pé ó kàn ò sí nílé. bójúmọ́ bá ti mú ibi á máa pa ni. òsàbí ọ̀fun òsì dojúmọ́ ni ó béèrè ẹbọ. ẹ̀ńtẹ́ kó sí kámpù kì í ṣe pé gbọ́jà tí wọ́n wájú kan máa tà, wọ́n jẹun. were abandoned, no more food and essential supplies. The relationship between Miyetti Allah, El-Rufai, now a state governor, and Dambazo broke down. Nígbà tí wọ́n ń pè lókè ní yìí, Rufai ò tí ì di gómìnà. ṣùgbọ́n nígbà tí Buhari ti wọlé, òun náà ti di gómìnà. àti wá rí gómìnà dẹ̀tì, àti rí Buhari dogun. àwọn eléyìí ò wá wọn hun sẹ́lòmíì mọ́. alága Miyetti Allah ni wọ́n hun sí lọ́rùn pé ẹ̀yin lẹ kó àwa o, ẹ̀yin lẹ invite wa o, lẹ́ni wọ́n ṣe báyìí fún wa, wọ́n ṣe báyìí fún wa o. ńlá wa lẹ́ta wa stranded sáà ní jẹun. agbára Miyetti Allah nìkan wa káàyàn 4,000 láti jẹ àbí 3,000 láti jẹun bí. àwọn 4,000 kan fi sí Chad, sáwọn náà ò ní jẹun ni. that's 7,000 people. ẹ jẹ́ àjọ jókòó wò ó, ká sọ pé 100,000 naira wọn láwọn máa fún ọ lóṣooṣù, ẹ bá ń ṣí ẹwọ yìí tó jẹ́. àbí ká sọ pé 100,000 náà fẹ́ máa fún ọ. so El-Rufai arrogantly declared that they were not needed anymore and they should go back. exactly bó ṣe ṣẹlẹ̀ nù. àkíní problem yìí gan àṣà lóyún mọ́, ẹ máa lọ síbi tẹ́ ẹ ti wá. àwọn eléyìí wá sọ pé lọ síbo. nígbà tí sọ fáwọn ìyàwó wa pé dídé tá a bá dé tẹrùtẹrù làbùkẹ́ ọ̀wọ̀lú á wọlé towótowó ni. ká máa lọ bẹ́ẹ̀ lọ́wọ́ òfo láì fún wa ní nǹkan kan. ẹ ń ṣeré ni àwàdà lẹ́ ń ṣe o. ló jẹ́ kán kọ́kọ́ fi dán hàn El-Rufai fúnra lára ẹ̀ nínú ìjọba rẹ̀. wọn kò wá gbúrú àwọn abúlé báyìí wọn dìde pààyàn lọ rẹpẹtẹ ńbẹ ní Kaduna. wọn á jiyàn gbé rẹpẹtẹ. Rufai ò pé Miyetti Allah pé kọ́ bọ̀ ń pàṣẹ èdè wọn. eléyìí wọn sọ pé pàṣẹ ìṣẹ̀wọ̀n kan ò sí, owó ni ẹ kó wá kó ẹ jẹ́ kóun sẹ́tù wọn kán tètè máa lọ. làwọn alákọ̀ọ́rí ọ̀sẹ̀ tù wọn bọ̀rọ̀. okay. arrogantly declared that they were not needed anymore and they should go back. Consequently, the pípáyín in Kaduna commenced as a warning to El-Rufai, but it did not bother him. He declared that he had paid the people carrying out the killings and they did not want to stop. Can you imagine that? ó ní kẹ́ ẹ máa wò ó, àwọn tó ń pààyàn o mo ti sanwó fún ọ o, ẹ̀yin náà gbọ́ngbà náà tá a máa wò ó pé bóyá mistake ló fi sọrú ẹ̀. a ti sanwó fún ọ o, wọn ò fẹ́ dáwọ́ dúró ni o, wọn ò fẹ́ dáwọ́ dúró ni o. So the Nigerian police did not bother to call Gómìnà El-Rufai to give further clarification on this. ńgbà tó sọ bẹ́ẹ̀ kò sí iléeṣẹ́ ọlọ́pàá tó pè lóòótọ́, iléeṣẹ́ ológun ò pé, ìjọba ò pé, ìjọba àwọn ni ó pé, ìjọba tó ránṣẹ́ náà ni ó pé àbí. many things ló yẹ ká question lórí orílẹ̀-èdè Nàìjíríà. many things ló yẹ ká seek clarification fún ní Nàìjíríà, but we didn't. business as usual ni ẹni àmọ̀rí ìbá kú òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tó fọ̀ láàfin gbogbo ẹ̀ ṣe èyí lọ́kàn mi náà wàhálà ilé ayé tiwọn nìyẹn náà ẹ jẹ́ kán máa bá lọ bẹ́ẹ̀ náà bá a ṣe ń gbègbè ayé tí gbogbo nǹkan fi di wàhálà máa lọ́wọ́ nìyẹn. So
The machinery at the various camps decided to go about to find food for themselves. Yorùbá ní àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà. Bó bá ti ń tóbi ọjọ́ mẹ́ta yóò tèkú ilé pàjẹ́. Ẹsẹ̀ wọn ológbò lẹ́yìn ìyá ẹ̀ kékeré yóò máa ṣe pọ́lọ́rú yóò máa pọ́ yọ́ káàkiri. Ẹjọ́ pẹ́nu lé díẹ̀. Kó dàgbà díẹ̀ kátẹ́gùn ọ̀fẹ́ sí kó rúra díẹ̀ kó nǹkan gbó lè sáré. Yóò máa pe epo jẹ fún rẹ̀ ẹ̀ nílò wàhálà mọ́. So ara wọn ti sílẹ̀ ọwọ́ ebi ti bà wọ́n. Wọ́n wò pé ẹ wo bàbá jáde fúnra lára wa káwa ń tá jẹ̀bi ọ̀pá wa kú o. Iná fi fáwọn ọgbọ́n. Bẹ́ẹ̀ gbọ́ ọmọ Fúlàní kò sẹ́ni tí ó sọ náà sọ̀rọ̀. Iná ìwá sí south. Wọ́n sàárín gbogbo fẹ́fẹ́ rí tìta ń ṣe flamboyant wedding, flamboyant burial, kásòkú, kámásọ ẹgbẹ́, kápá màálù lọ rẹpẹtẹ, káwé gèlè, kámọ̀ náwó fúnra wa lójú agbo ni wọ́n á wò pé ọbẹ̀ sọ̀n south ọbẹ̀ sọ̀n bẹ́ẹ̀ ẹja lọ bí ọbẹ̀ ti sọ nọ́ọ̀tì yìí gbẹ́ pọ̀ òkè ọ̀yà ìgbẹ́ àwọn eléyìí àlìmọ́njèrè kí lẹ́yìn nílò láwọn eléyìí ní lọ́wọ́ ẹja lọ bẹ̀ wọ́n náà wá kiri sí a láti Èkìtì ní Wàrájà lóṣogbo lọ́nà Ìbàdàn nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ nípínlẹ̀ Ògùn nípínlẹ̀ Kwara àwọn àjọ sí wa. Okay, go about to find food for themselves by robbing people, going to farmlands and kidnapping. Bẹ́ẹ̀ni, ó kó àwọn èèyàn wọn kọ́kọ́ ń lọ. Ìsídà kan ti wá suyé lọ rẹpẹtẹ, bẹ́ẹ̀ bá dẹ̀ kọjá yìí wọ́n pa ń síbẹ̀. Tàbí kẹ́ ẹ wá kí wọ́n kó, tàbí kẹ́ ẹ wá kẹ́ ẹ jọ pín bí wọ́n ṣe ń ṣe ń gbà náà nù. Wọ́n gba nǹkan lọ́wọ́ yín lójú kòrò, nígbà ó jẹ́ pé irin tútù ń bẹ lọ́wọ́ wọn tó sì jójú lówó. Tí ìṣògùn bá ń kì í wọn èyí sì sára bí wọn ò dáyàn kankan mọ̀ ẹni Ṣàngó bá pa àpagbé ni. Gidi Ṣàngó pa àpagbé mo bẹ̀ yẹn máa fẹ́ kún wájà o bẹ̀ yẹn máa fọ́ kàwé yẹn o. Béèyàn bá fi hàn wá àwọn Fúlàní tilẹ̀ yìí ó ń tọ̀ wọ́n jẹyàn rẹ̀ ń sùn àwọn tilẹ̀ yìí lájọ́ ń dùnàdùnra tá a jọ ń ra wàrà lọ́wọ́ ara wa àwọn eléyìí ọ̀gbọ́n wa ń pa ọ́ wọn ọ̀gbọ́n nǹkan kan ti gé hàn létí lọ Àṣàkẹ́ ti gé hàn létí lọ. So, now, robbing people, going into farmlands and kidnapping, Miyetti Allah made several efforts to contact El-Rufai and Dambazo to appeal to them to provide money to return these fighters to where they came from. All efforts proved abortive. The mercenaries at this point vacated their organized camp and took to crime. Làwọn eléyìí wá ń wá hello ẹlẹ́gbẹ̀ẹ́ Eli kò dáhùn. Ẹ wo ẹ má yẹ nìkan kan lẹ́nu wọn jàre ẹ má yọ wọn lẹ́nu wọn àwa láti ṣe ní màtíṣà rẹ̀ a mọ̀ bá ṣe fẹ́ ṣe nǹkan ẹ wo ṣùgbọ́n ẹ pè wá wà ní dánilóhùn ẹ bẹ̀ wá ti ànígbọ́ o. Wọ́n bá bẹ̀rẹ̀ jàǹdùkú. The criminal gangs which emanated from these machineries were at this point described as bandits in order to differentiate them from other notorious terrorist groups like Fulani herdsmen, Boko Haram etc. Wọn ò papọ̀ mọ́ra wọn. Làwọn ń pè wọ́n jàǹdùkú lásán. Jàǹdùkú tá a mọ̀ mission ẹ̀ tá a mọ̀ ń tó fẹ́. Boko Haram ti sọ ń tán fẹ́. Herdsmen ti sọ ń táwọn fẹ́. Àwọn fẹ́ grazing route. Wọ́n fẹ́ cattle colony. Wọ́n fẹ́ káwọn máa dẹran àwọn pẹ̀lú sùúrù ibi tán bá lè jẹun kán jẹun. Pé làlàáfíà fi lè wà láàrin àwọn àtàgbẹ́ o. Àmọ́ mission tí wọ́n àmọ́ ibi táwọn ń lọ. So, following the untold destruction and pipayin which the bandits carry out, especially in Katsina and Zamfara, the northern leaders, in conjunction with officials of Nigeria government, requested Miyetti Allah to intervene and remove the bandits from Nigeria. Sẹ́nu lásán wọ́n fi remove wọn. Miyetti Allah returned demanding 150 billion naira. Okay, 150 billion ni. Ya èmi tí ẹ rò pé 1 million ni. So 50 million wọ́n wá fún wọn gbà yẹn. 50 billion náà fún ṣé 50 billion náà fún wọn. Okay, 100 billion náà fún wọn. Okay. Now, Miyetti Allah returned demanding 150 billion naira to settle the bandits and evacuate them. Because
ọ̀rọ̀ wọn ti dàbí ọ̀rọ̀ ẹni tó háyà irinṣẹ́ eléré pé a fẹ́ ṣèsọjí ìjọ kan o ẹ wá háyà irinṣẹ́ wá instrumenti ẹ wá sọ fẹ́ni tó ní instrumenti pé àti ìlò tán o ẹ má wọrí ẹ fọkàn balẹ̀ o iye ìgbà tá a bá fi lò ó a máa sanwó ẹ̀ fún yín àwọn yẹn lójú ogun ńjọ́ gbogbo jọ́ tẹ wá kó instrumenti yẹn kalẹ̀ ẹ bá àmọ́ fi kọrin ẹ bá àmọ́ sí ẹ lò ó sí ẹ sá gbà kalẹ̀ ńbẹ́ àbí ẹ sanwó ẹ̀ so àwọn yẹn accumulate iye owó tó yẹ káwọn ó gbà fún iye ọjọ́ tán fi wà lọ́jọ́ kó yẹn pọ̀ bẹ́ẹ̀ iye ọjọ́ ni wọ́n kà fẹ́ǹtì ó sanwó fún wọn kì í ṣe pé ó kàn déédéé fún wọn ní yẹ ní amount money pé ọya gba 50,000 máa lọ 100,000 máa padà irọ́ o wọ́n ṣì kalẹ̀ fún wọn. Billion naira to settle the bandits and evacuate them. The government turned the offer down and restricted itself to the payment of 100 billion naira. Buhari san o nígbà náà o èmi àtẹ̀yìn sì mọ̀. Shamefully, Godwin Emefiele raised 100 billion naira for the settlement as the condition for his reappointment as the central bank governor. Allegedly o. I was not there. I don't know. Ṣùgbọ́n according to so pé 100 billion naira ó ṣe wá lé ẹ sáà sọ fún mi náà pé ń tó ń ṣe ẹlẹ́ẹ̀kan sí ń tó ń ṣe ẹ̀kan sí o n bá ti kú òlélẹ̀ ìbọ́dún mi bá ti parí ẹ tó jẹ́ ń padà abẹ́ o gẹ́gẹ́ bí gómìnà central bank wọ́n dẹ̀ lélẹ́yìn òun náà ò lè ń lọ aburú ń bẹ̀ ebí mi ìfìlẹ̀ àti Buhari náà jọ parí ọdún mẹ́jọ yẹn. Right. Miyetti Allah collected the money and purportedly distributed it, but nothing changed. Nígbà tẹ́ ẹ ti fi ìdúnlẹ̀ tó àwọn èèyàn lẹ́nu wò tẹ́ wá lílé tó lọ kí wọ́n máa lọ lé àwọn sì rí i pé ìdúnlẹ̀ kan bẹ́ẹ̀ ń bí àwọn gbowó àwọn tó fẹ́ wá kun fún ọ̀wá lọ mọ́ ṣé ẹ mọ iye wọn ni. Nígbà tí wọ́n wà ní káàmpù lẹ́ máa ṣe rókọ̀ láràárọ̀ pé ókè o èèyàn mélòó ló wà ń bí o èèyàn 1,000 ni o èèyàn mélòó ló wà ń bí èèyàn 500 ni o ókè ká lè mọ iye oúnjẹ èèyàn tẹ́yàn tá a fẹ́ kó wá ni o nígbà àwọn tí wọ́n fọ́n ká gbòòrò yìí bó lẹ́ ṣe rí wọn ṣàjọ padà. àwọn eléyìí bá gbowó Miyetti Allah náà yọ géènì ẹ̀ sápò náà nígbà tí ọgọ̀ tóun ọgọ̀ bíi tèmi kò gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀ kan tí kejì ń wòran tí ò lè sá lọ. òun náà pápẹ́ ni ẹ̀ ń tọ́ lọ ó bá bá àyànwó ń ṣe ọdún ìwọ náà ó fi séńjì díẹ̀ lé lórí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Miyetti Allah gbẹ̀tọ́ tiẹ̀ ọ̀rọ̀ àti ó pín ìyókù fún lé wọn lọ́wọ́ jájájá àwọn eléyìí wá wò pé eléyìí ò tí ì tó mú lọ lé o sẹ́ńtọ́ wá láti Mali ni ó mú iye lọ lé. So, in a bid to control the damage, President Buhari directed that Ruga initiative be set up to create colonies for these fighters in every state in Nigeria. Ṣé ẹ gbàgbé nígbà náà ni wọ́n kọ́kọ́ sọ pé Katu colony or Ruga settlement. Ìmí wà náà àwọn tó jáde ńgbà náà pé láéláé kì í ṣe ńlẹ̀ Yorùbá láti fọ́n ńlẹ̀ o. Bẹ́ẹ̀ bá ní ìdílé ilẹ̀ pọ̀ nọ́ọ̀tì ẹ fọ́n ńlẹ̀ tó bá wù yín bẹ̀ yẹn. Buhari náà ti wá wò pé kán má padà lọ mọ́ kan dara wa ń bí so tán bá dara wa ń bí nọ́mbà wọn ti pọ̀ sí wọ́n mọ̀ fẹ́yàwó ń bí wọ́n mọ̀ bímọ sí ẹ wá wo tán gbé tán pè ní Ruga settlement nígbà yẹn ní Ruga settlement ẹ máa fún wọn ní 30,000 hectares of land anywhere you will give them 30,000 hectares of land so inú 30,000 hectares of land yẹn ibi tí kálukú ti fẹ́ sin màlúù rẹ̀ yọ wà ń bẹ̀ wọ́n á ní school síbẹ̀ wọ́n á ní mosque síbẹ̀ àwọn ọmọ wọn hàn ní jáde kúrò nínú Ruga settlement yẹn náà fi pè ní Ruga settlement iléèwé ó wà ń bẹ̀ primary secondary mọ́sálásí ó wà ń bẹ̀ ilé kéwú ó wà ń bẹ̀ market ó wà ń bẹ̀ báǹkì ó wà ń bẹ̀ tí wọ́n gbogbo tán fẹ́ pátápátá nínú ìlú nìyó wà ń bẹ̀ tọ́ba tí wọ́n fẹ́ dìbò wọ́n máa wà established to some length tó jẹ́ pé wọ́n bá di lọ́jọ́ iwájú pé bá lè fẹ́ dìbò ìjọba àbílẹ̀ wọ́n wá ní kẹ́ fáwọn local government tiwọn tàbí kẹ́ fún wọn ní area office wọ́n wá lẹ́yìn tí ń díje dupò látọ̀dọ̀ wọn wọ́n ṣe máa integrate sáàrin wa nù by the time tó bá máa lọ ọdún kan ọdún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin ọdún márùn láàrin wa wọ́n ti donílé ẹ̀ wá ní rántí mọ́ wípé wọ́n import wọn wá mọ́ ni wọ́n ti dára wa á treat wọn bí ara wa wọ́n ti wà establish bí ara wa kò síbi tá a fẹ́ lé wọn lọ kò síbi tá a fẹ́ lọ mọ́
àwa yarí kan lẹ́ ń gbà náà pé bí igi ń pọngi mọ́gi àfẹnjọ́ bá rùkú lókù Ruga settlement ọwọ́ ọ̀kì lọ́dọ̀ tiwa o àwọn ò lè gbà ńlẹ̀ Yorùbá o àwa bẹ̀rẹ̀ sí ní fọ̀n pé sáwọn gómìnà wa everybody lọ́mọ̀ ń gbà náà ńlá fi sí operation fọ̀lúmọ́ yà àgbà Ruga settlement o. So my questions are, should Nigerian communities accommodate these creamy elements? Why has El-Rufai not been called to clean up the mess he created? 3. Does this explain the President Buhari's silence? 4. Is this conspiracy of the North gone wrong? Nigeria, think for yourself.